Bẹ́ẹ̀ ọba sì ga kó se kéde kó sí.
ni dai lola olorun ni jo ba je o won tun won so npo awon tun ni fanta ispola international e pa ta fun won baba wa asuku na mo ko ko asuku na ti mo ma ri ni ma so lowo e tu wa ba ni e do bo kini mo so le kan be a ma jo lapun leyi tọ́lọ̀ ọ̀dọ́kùnrin yìí wọ́n yẹ̀wò dáadáa sẹ́yìn pé bàbá rẹ̀ ọlákùnrin yìí wọ́n ìdá bọ̀ àsìkò yìí ní ẹgbẹ́ bọ̀rọ̀ kìíní tó wá wọlé ọba àpàtẹ ọfúnbàdàn ẹgbẹ́ bọ̀rọ̀ kìíní yóò kó ti tó 12 years ni onílà àmàlà dáadáa rẹ̀ torí project tí ẹgbẹ́ bọ̀rọ̀ kìíní ń ṣe yìí ẹgbẹ́ tó ti wà tipẹ́tipẹ́ wọ́n bá gbìyànjú ẹ̀ tí ìbá ṣe pé ẹgbẹ́ ọ̀rọ̀ kìíní lọ́fẹ̀ẹ́ lágbára jẹ́ ò yes ibrahim ọ̀làgbéyàn ẹ̀kábọ̀ àwọn ní national chairman police community relation officer you are welcome sir PCRC once again I welcome you ọ̀rọ̀ kìíní bàkàjì ibrahim ọ̀làgbéyàn ẹ̀ka àbọ̀ sáàrùwá ẹ̀ka tí wọ́n yẹ kó lè dáadáa welcome mọ́gàjì bàbá wa tí mo ṣàfihàn wọn yìí àwọn ni mọ́gàjì ọláìfá fọ̀sùnpàjà ìdí ààrẹ nìbàdàn la welcome sir àwọn ṣògbọ́n ẹ̀ka àbọ̀ ẹ̀rí bẹ́ẹ̀ ni wọ́n bá lómìnira kó ní Tani o sori re ninu odun ta wayi Tani o sori re ninu odun ta wayi mo ń padà bọ̀ in a moment ẹ pàtẹ fúnra yín a fẹ́ máa identify àwọn schools tó ti wá ní local government kọ̀ọ̀kan ní local government mọ́kànlá ti gbẹ nílẹ̀ ìbàdàn akínyẹlé ayúyẹ Akinyele schools from Akinyele where are you from Onilale Tiwambi Lagelu schools from Lagelu say Tiwambi Ibadan Northwest Ibadan Northeast Ebeda ẹ̀yin ẹgbẹ́ láti láti àyà àti bébí ẹ pàtó ọmọra yín ọmọ ara àwọn pàtó ọmọra yín náà ẹgbẹ́ láti wà ń bí ọ̀nà ara ti wà ń bí olúwalẹ̀ ti wà ń bí ìbàdàn náà ti wà ń bí Ibadan Northwest ẹ ti wà ń bí ẹ̀yin ní pàtẹ́ fúnra yìí Ibadan Southeast ẹ ṣí wá ń tẹ̀lé ní ọyọ́ Ibadan Southeast ó ti dá ọbẹ̀ yẹn. As you expect our schools from local government, a level local government in Ibadan. Ẹ jẹ́ kí a máa bá ètò yẹn lọ. Díẹ̀díẹ̀ gbogbo àwọn tí. Òní ríbẹ̀ afọlójú akọ́sọ́lẹ̀ ọ̀sán mú tó là. Akutu ya, maa
lọ́jú pẹ́sàmù tírélà àpótí ẹ. Ẹ̀yin náà máa dàgbà o, orí yín máa kànké o, ẹ pàtẹ fúnra yín. Yes, we want to start the program proper. And we ask for special gifts from our president. Our president.
that one. We are still free from each local government. One for each school. Wait.
Yeah, come over. You come over. You are from which school? Yes, I will hand over my microphone to you.
the interview, and after the count of three. 1, 2, 3. Nigeria. Yes. Students from Akinyele, are you ready? Start.
One, two, three. Nigeria, we are. We have Bukola Mumini Adigun is around. Please, a round of applause for him. Epata fun Epata wa ekori la dada. Baba Sagi tiye wa ni ye fun oro eto eko. At the same time, I want to welcome and introduce to you the Education Secretary Akiyele in person of Honorable Adesina Adewale. You are welcome, sir. Eba apata fun won. Tell us the name of your school and your name. My name is Abidoye Jamiloji. My name is Olajide Taiwo. The name of your school? The name of my school is Bright Dot School. Yes, what of you? The name of my school is Community Primary School Alarere. Alarere. The name of my school is IDC Primary School Olubadan. Yes, Epata Ofunwa. Okoko Sinto I don't know what to do.
Ejo e ba da aga e pada I'm not going to be able to do it.
Luckily for me, Charlie can one by which is St. Peter Modern School nearby. My daddy will attend that college. Or at my baby toilet, baby, baby, be cure my coffee to see. I will be a shabu. You better not be daddy, remember my head. Baba me to cool. You better not be able to see anything. You have to be in the local food. Ha! You got to go. I'm in the village. And she tackled that room. What did you want to see me? If it was a drone, why do you need it? You will not share your commander assistant commissioner of police. I assure you, I'm only PhD in philosophy. You know, I'm sorry. I'm sorry. I'm sorry. Now, let me back to what you can't have me maybe better for you. Who have I assure you, me? When I don't want to die, let me see you. See, go, go, don't want to die, yeah. To want me to talk to you. And, but, why are you going like that? Let me hear you say, talk to you. Say it louder. Again. That's it. I'm sorry. What if there are people who are not going to be sorry? You need to go. If you want to just want to, that's the only thing that we are trying. You need to know by God. Yes. I thought you want to see Palace. The and you didn't lie. I took a lot of love. I took a lot of love. I took a lot of love. Teachers. What do I call all
ẹ wá bí lẹ́nu first and foremost tí mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ yín ni pé àtìgbà tí torí mo ti dé ní kí gbogbo yín tó dé ẹ bá rí mo wà ní mọ́tò ń bẹ̀ mo dẹ̀ ń wo gbogbo àpẹẹrẹ àti ìṣesí àwọn ọmọ yìí mo rí pé ẹ kọ́ wọn dáadáa mo gbé púpọ̀ ìsìn yín lórílẹ̀-èdè púpọ̀ ìsìn yín ẹsẹ̀ sí wọn ìhùwàsí tí wọn tí mo rí lẹ̀ nígbà tí mo ń gbé ní ayé tí náà ní bàjẹ́ àádọ́mọ rẹ̀ kọ́ ni àádọ́mọ rẹ̀ kọ́ ni ẹbí bá bínú ti ṣàádọ́ ẹni bá bínú ti ṣá yóò rámọ rẹ lóko àlọmọ rẹ lóko ẹni bá bínú ti ṣá. Thank you so much. Ẹyin agbẹ́fẹ́ pàtẹ́ mo ti rà yín. Ẹnu wọn débí wọn farabalẹ̀ àwọn tó bó ṣe yẹ ẹ ti ṣàlàyé gbogbo nǹkan fún àwọn ọmọ ẹ̀fá tó débí kò dẹ̀rẹ̀ rí nínú àpẹẹrẹ pé wà láìka láìpẹ́ pa àwọn ọmọ nínú àṣòrìrì ẹgbẹ́ ọmọ gbogbo nínú àṣòrìrì. Ẹbẹ kan tí mo kàn bẹ́ẹ̀ yín tíjà tó kù tó dájú gẹ́gẹ́ bí olóyè rẹ̀ olóyè ìtìlẹ̀ ìbàdàn ààrẹ mọ́yégún ìbálógun ọ̀fìbàdàn náà jẹ́rí united gbogbo yẹn lúmìnù ìjọba lórí tí orílẹ̀-èdè ìbàdàn ẹgbẹ́ kọ́ wọn sí dáadáa ìbàdàn àtẹ ìbàdàn àtẹ ní gbogbo tàbí máa fi ń pàdé wọn kọ́ máa kọ́ nínú òbí náà máa dùn bóyá ẹ̀sì torí mo fẹ́ fi yé pé èmi tí mo dúró wá ju yín èmi ò nílé kankan o àti ìyá àti bàbá mi ọmọ ìbàdàn ni wọn jẹ́rí lórí òní bí tí mo lọ. Ìbàdàn tọkàntọkàn ọmọ ìbàdàn kí ni so ṣe kí lè jẹ lánàá kí lè fi jókòó lọ dà fún yín. Ṣé gbogbo ìbàdàn bá ti ń fẹ́ lọ́wọ́ máa rí mi torí pé ọmọ ìyá yín ni mo jẹ́ àti gbogbo tẹ bá ń gbọ́ bọ̀rọ̀ kìíní gbogbo àwọn tó wà ní bọ̀rọ̀ kìíní àwọn èèyàn pàtàkì láti ìlú amẹ́ríkà láti ìlú uk ní èrò pọ̀ sí i bọ̀rọ̀ kìíní káàkiri gbogbo àgbáyé tó sì dá àwọn èèyàn tako tako àwọn èèyàn gidi tàbá sọ̀rọ̀ mi. Àwọn èèyàn pàtàkì láàrin ìlú àwọn tó ní jẹ́jẹ́ yàtọ̀ sí pákó. Àwọn èèyàn mo kẹ́kẹ́ máa kọ bí àwọn oníkẹ́ máa wò láti fi hàn àwọn kan ṣe. Yes. Now, nínú èèyàn tí mo fẹ́ gbóríyìn fún bẹ́ẹ̀ ni Tommy ọ̀gá àwọn olórí àwọn onímọ́tò. Onímọ́tò nípínlẹ̀ Ọ̀yọ́. Ó ṣe gbúgbúgbú méje àti àyà mẹ́fà mo fẹ́ pàdé ọ̀fun. Nígbà tí mo dé ọ́fíìsì ẹ̀ tí mo dé bẹ̀ tí mo ṣàlàyé ìjọba afẹ́ fún un. Mo sì àlàyé òògùn ara ó tún fún bàbá rẹ̀ ó tún fi gbé ilé ó tún gbọ́ wọlé. Bẹ́ẹ̀ni. Gbogbo ìlérí ẹ̀ tó wá sọ àti èyí tó ṣe. Báwo náà ló dọ̀ mo ṣe ní ọjọ́ ìlú mo dúpẹ́ ọgbàlà àtọ́wò ìlọ́wọ́ àádọ́tò àádọ́tò ilé iṣẹ́ wọn. Nínú àwọn program tá a ti ṣe gbọba ó ní ìjọba tó wà ní àìtẹ́gbà níwájú ọ̀dọ̀ mi à ń wò pé tí a bá ṣe first program fún àwọn ọmọdé tí mo lè jẹ president gbọ̀rọ̀ kìíní àwọn títà tó kó ọwọ́ pẹ̀lú ìrọ̀rùn kí ni program tí mo ní fún wọn dá the next program. Ṣé káwọn ọmọ yìí kò la máa ṣe program fún àwọn teachers next program abáfẹ́ ṣe for that level local government. A máa appreciate yìí a máa fẹ́kẹ́ máa bá tó ń mójútó wọn sí ẹgbẹ́ tó là mọ̀ pé láì sí ẹ̀yìn kò ní sí èmi o èmi tí mo dúró yìí láì sí teacher kò ní sí èmi láì sí olùdó àbí kí lẹ́yìn o. So lẹ́yìn eléyìí ìgbésọ̀ ọ̀dùnmí
Say it, PG.
President Borokini ati gbogbo awon ti o gbe to ikale ori mi wu pupo lati wa ni bibani ni oni nigbati mo denu ki tin ta mo ko wo pe edu se program ti won gbe mi si na ile o po fun bayi ni abi nkan mi mu waye laafi so o je ki ori mi wu pe a ni awon ti won ronu fun itesiwaju please be quiet fun itesiwaju ile ibadan ori pe gbogbo eyin ti e joko yi eyin ni ojo ola wa ba na se ri kukuku lana re so ti won ku atakiri sugbon loni awa na di eyin ti o ba yin soro so nka awon pa ti mo fe so ninu oro iyanju mi o ni wi pe your background does not mean your back has to be on the ground. So what that means is that your background does not limit you. Background ti omo kankan to wa nbi tin bo ibi e ti wa ibi ti e tin babo iba je iru mi mama re nba iba je oki ni won pa iba si jata iba jata e ta ri we to pa ta ya de mi ta so emi ti mo duro waju yi atani iya ti temi na pa o ti ta fi po mi dagba and I'm very proud of her tori wi pe it has not been easy so but I dupe koko ni pe ibi to lo n ba fe re ni kokan de yo pada mo debe no matter bi ojo ona yen ba se ri so don't let anybody intimidate you eni to ma we ju ni class ko mi pe lo ma lowo ju lo la o so iwo to ba mo we ran awon akegbe lowo ke le joga ko ni bo ba se ko yan gan ni wa se ma mo si ko ni ko ma debi ti wa pada de because en ta n foju wonu class loni pe ko se dada o je pe ti o lowo ju no class lo la ni universities wa lo pin mark olorun ni pa lu barika o so albarika e de lo wa important ju ni life so oro mi akoko ni pe your background does not determine who you become in future. So God is the decider of your future. Gbogbo criteria to mo wo pe eyan fi mo nga, gbogbo e le present ke eyan mo nga. Gbogbo criteria to le fun ta mo wo to mo ro pe ele o ni bi kankan ti n lo. So Olorun ba le gba gbogbo e segbe kan, bo de wa pada gbe eyan ga. So the first message I want you to take today is the fact that wherever you are coming from does not limit you. So iyen je oro mi akoko ebi ti mo duro ni waju e omo iya lata ni mi omo baba oni moto ni mi baba mi o ki se professor iya ko se si graduate na mi deji sugbon tori po lohun ti ko bi to ni kaliku ode ni lo je kalimo ba yin soro mo fe ko ro yi mo fe ko lo ronu si boyo ti re nikan pe am parent e lo woju am parent e lo don't feel bad about it. Don't feel bad about it because in the nearest future boya wo gan wa mo fe ni yen lowo ati rawon eyan lo ni te pe baba won loruko so they were born by giants but they are dwarfs and alala won so iyen je my first message to you don't let anything limit you o da ala koko ni yen elekeji o ni pe awon odo mo so pe he who is afraid of falling can never rise he who is afraid of falling can never what? Can never rise. The fact is, pe boyo se text kan o se dada to abi ori pe ipo to wa ninu class ko to tawon yoku that is not enough for you to say me ti e lo school mo so that is not enough so you tun wa ni lokan ni pe okay bawo ni ma tun se se dada si bawo le mi no se se dada si so to ba se dada loni omi pe o le se dada lola so never lose hope tori pe mo n ba mi lokan je how can Oyo state the southwestern region is the most educated region in the country how can Oyo state now have the largest out of school children in southwestern Nigeria that is very poor the largest out of school children that means pe bawo ba ko primary school to ba ya kan lo secondary school won ni lo
ẹlòmí ọ̀lọ́ kọ́ṣẹ́ a ní kéèyàn kọ́ṣẹ́ ò da so ṣùgbọ́n ìwé ni the best legacy téèyàn lè ní if your parents have money owó ò ṣe gbogbo nǹkan tán ìwọ gbọ́dọ̀ ọkọ gbìyànjú láti ṣe kíni o láti kàwé ẹ̀ dé ojú àmì I could remember some years back mo lọ ṣe exam kan exam tí mo wá lọ ṣe yẹn mo pass o but cut off mark 57 mo wá gba 58 so àwa méjì la lọ ẹnì kejì mi ò tiẹ̀ gba 50 gbàtà wá dé darí délé ta dọ́dọ̀ ìkan náà àwọn tó jù wá lọ ìyẹn wá ní how was it àmì wá ní I made it mo ṣàbí ìdùnnú sọ̀rọ̀ ẹni wá ní kí ló gbà ó ní mo gba 58 ìkejì ẹ̀ ń bọ̀ òun ò tiẹ̀ gba 50 ó ní ìwọ náà tó pass mọ́ yọ̀jú you are an average student statement ẹni yẹn sọ mọ́lẹ̀ sọ fọ́lọ́ ọ̀nà ọlọ́run ìfẹ́ jẹ́ average student mọ́ mo wá lọ bá àwọn parents mi pé mi ìfẹ́ jẹ́ average student mọ́ kò dẹ̀ sọ pé tí mo lè dájú kí n kàwé lọ ẹ wá fún mi lówó mo wá fún mi lówó mo wá lọ sí olùṣọ́tẹ̀ bookshop mo wá lọ ra ìwé mo wá tira mi mọ́lé fódìdí oṣù mẹ́fà gbáko tán bá ro àmàlà nínú ilé wa mi ní jẹ àmàlà o ẹ̀kọ́ ni mo máa ń jẹ lálálẹ́ torí pé tí n bá ti jẹ̀kọ́ lálẹ́ ìtọ́ máa jí mi láago mọ́kànlá títọ́ bá dẹ̀ ti jí mi láago mọ́kànlá òru màá kàwé mọ́júmọ́ ni at the point in time do you know what my mother did she went to buy a carton of biscuits wọ́n lọ lọ dín pálí biscuits fún mi tóorún bá ti fẹ́ wá máa gé biscuits yẹn máa gé jẹ so mo wá gé biscuits yẹn jẹ ìjọ kan àwọn ọ̀rẹ́ mi wá kí mi láti ui mo bá lọ gbé biscuits jáde láti ṣe wọn lálẹ́ wọn ní ṣé o bí máa lé ni ṣé ìmọ̀ pé tó bá bí máa lé ni wọn ń mọ fi biscuits ṣe ìrìn lálẹ́ ni wọn ní ṣé o bí máa lé ni so bí mo ṣe wá ṣe nìyẹn ìgbà tí mo parí oṣù mẹ́fà yẹn mo ń kàwé minimum of 12 hours daily ilé mi fi believe èmi ò believe yẹn lè kàwé ya òwe tèmi mi believe ẹ torí màá kàwé yẹn láti ilẹ̀ fún màá ka di ìdájí tí bá fẹ́ lọ kírun ìdájí so màá kàn sún mi 3 hours màá tún wá kàwé yẹn tí tí ó fi dalẹ̀ nǹkan kò dẹ̀ ṣe mí so ìgbà tí mo padà parí ìwé tí mo kà yẹn the next ìkan nínú àwọn tó sọ primary student ni mí òun náà ló wá sọ pé you are a genius hey imagine ewo transformation from being an average student to being tagged a genius láti ọjọ́ náà láti ọjọ́ tí wá jáde kò sí nǹkan tí mo wá dáwọ́ mi lé tí ó wà excellent kò sí nǹkan yẹn in fact confidence mi lágbára débi pé kí n tó wọ university mo sọ fáwọn ọ̀rẹ́ mi mo ní any university tí n bá ti wọ̀ any university tí n bá wọ̀ any course tí n bá ṣe mi ìfẹ́ mọ bó ṣe fẹ́ le tó pé first class ni mo máa mú jáde I said it 3 years before I gained admission to the University of Ibadan nígbà tí mo padà máa jáde mo padà wá ní first class jáde ní University of Ibadan it was a consis ten t first class from 100 level to final year now look at my background what did I tell you at the beginning your background does not mean that your bag is on the ground your background does not do what does not limit you you get it so I want all these messages to sink into you because you are the future you are the future and we want children like you to change the narrative about Ibadan so tell them about the opera one you know one gbebo and I want that to about 30 since we are parlori o so Ibadan so Ibadan is a city of scholars is the home of many firsts in Nigeria is the political headquarters of southwestern Nigeria so that is Ibadan for you so there is no city like Ibadan in the whole of Nigeria Ibadan is beyond what can be called a city it is a megalopolis ìlú tó gbé àwọn ìlú yòókù mi ní jẹ́ Ibadan so ìlú ẹ̀ka tẹ́wọ́ fún Ibadan ìlú tán bá ti ní pé kí ni ìtumọ̀ Ibadan wá sọ pé ìlú táwọn ìdán ìlú àwọn ìdán ní jẹ́ Ibadan so ìlú wa nìyẹn so we need to show people the quality we are made of in Ibadan so having said that number 2 point number 3 is that no matter who you are no matter your achievement your integrity is not questionable àtẹ̀kẹ́rẹ́ láti pẹ̀ka àrókò tó bá dàgbà tán ipa ò ní ká ìwọ́n tó bá ti ń jíwèé wò láti kékeré
o ti set wrong precedent for any help. O ma gidi o ki nji we wo o better ko jo ma gidi ko se exam ko fail ko wa pada tun lo tun tun ka ko wa se dada ju ko wa ma ji we wo lo so ori ta ba ti mu o lati se ko nji we wo to ba dojo wa ju te ka support a ni support e o ko le ru omo ba wa so en to ba ti fail ni bi integrity kekere that person will fail to ba de bi integrity nla so me expect pe kankan nu eyin te wa bi bai and tell you what Timothy Dade University, let me tell you. Deputy principal de Milede, Timothy Dade University. That never fought on me by my exam. Moment do you know? My do you exam? What do you know? Me, why this sorrow? So my mama said, you know, Tony Petting you, our examiners is of my air, but also on my exam. Talking in an examination hall is cheating. Because the Batoba dress a Jew, a Batoba Pampa. To ba so no example gan o cheat ni that is why gbogbo nkan to ba need ogbon o ti ko wole sinu exam hall to fini lo ma distract anybody your integrity is very important and you never can tell if it integrity yen pada ma pada gbe ede I could remember some years back in 2002 precisely mo sise ni ile ise kan ni Ibadan yi won pe beyen ni inu oja bodida e to ba ranti every day around 2002 inu won da oda nu oja bodida lati enu bi loja express mo wa lara awon ti o nse tollgate nbe njo na lohun to nbe ni soke to nbe ni lole ni jo yen lohun so mo wa wo mo lo bi se ni the first week mo wa ni pe awon eyan mi ticket ta ba ti ta ta ba ta ticket fun trailer lana to ba ti nja ise pe ka ya ticket yen won wa ni ya wo to wa to kan pada so mo wa gbowo yen first week maru da this thing cannot be right mo ba dey shiwaji mo ba be lo wa won je jo owo ba igba wa ah egun lowo te n gba mo ba pada lo du se mu ni se ri lato ni lo emi o ni bayi gbowo emi ikan lo awon ta do ise ni ah o le so ri ni laye bo salary je be pay so in to so fun lojo na ni o she be lo yen ni en fori re bi toro ni o to ti pa lo o lo npe mo wa sise le ise yen for another 1 year mi n pada ba won ba bribe ni ti si mo fun pa ni be I never so integrity yen oh my word, very very important. You can imagine speaking somewhere. Come your man so be at the you so she me. Many places go to shall only do about to the dairy. If I go back one back so don't go go to my police so. But she ni eh. Two one about to change your order. Oh, you might not tell you go and the two of them. I'm not alone. I'm not alone. The running power. So integrity. I'm going to get in the lock and see. It's my integrity. If they can't do no talk, can't my mom can't hear any much here. Can't your mom feel rubber boot? Into my integrity, and over to make up mind that, but that is saying, Lord, you are no need, oh, they're part of you. Why to know, oh, no more can you let anyone sit here? That is saying, Lord, in your last of prayer, ah, you are integrity personified. You have an example, sit there, our president general. So, that was the president, is a man of integrity. And that is a good way we can fully associate with CCII at any level. The sheriff in town is a man of integrity. So in that ever Padawu president. So see I'm about to worry on integrity. I'm your man vouch for it. I'm your man woman so yeah, like that. Italian trust sink by me. Italian trust sink by me. One shower that you don't want to do. One pay incoming. I won't talk about that one. But last year, we were called to come to Nigeria. Yes. Nobody, anybody over, when you move, I'll be back. Oh, and okay, I'll be coaching, come back. So, in that name, Shane, that's what we're doing. In the way, if I offer you anything, integrity, you want to be missing, can you? So, to one about me, integrity. I mean, you think that I'll do it. I mean, you think that I'll do it. But, for my dad, you'll wait for my lobby, in it, can if your integrity if integrity is missing in whatever you are doing, I mean you need trust. And you know you need to kill up an Nigeria. Should be integrity among like leaders as well. Integrity ni. I mean leaders one by your people to one ye kuma. One she show wole fun. Or what tell them you go na no one. One she shele. And no one manji your wo yelong. Education man transforming yani. Education, true education is transformative. If you are educated and you are still corrupt,
we should doubt your education. Tori wi pe our people are dying of hunger. So en to ba tun wa en to na ba tun wa lo add my problem yen. That means if we ba se pe fun e go se kini o e pe o mo. So we want to wake up tomorrow to say you are the kind of leader that this country needs. So out of your, because of your antecedent, because of your integrity, so we want to be able to vouch for you. So and that is why Toshija wi pe the topic today is about making you a total child. A total child in the 21st century is somebody that refuses to be intimidated by anybody. Is somebody that is not bothered by his or her failures. Somebody that keeps trudging on until the person gets to his or her point of grace. That is a total child. And finally, is somebody that despite all the achievements, all the doors, the integrity is not shaking. So that is the total child in the 21st century. I want to wish you best of luck in your future endeavors. I'm so sorry if I've not spoken so well today. Pardon me. Once again, I remain Oloye Saheed Oladele, the first bar rapper of Barilan. Thank you. Only I'm not doing. As in Badger State, you. And there's a campus for nobody and everybody. That's what I can do. I'm going to go. Kesa koko se ilu. E tu se kufuwa ni koko demoni. Ama ete kura se nomi. O dekini ni o dupe, el mi fe ba ni loto. Iba ni mo anoto ni mo kotiko ba mka bolo kini. Tia mo mwe ba mo abami. Ibe a mwa lebe kai, all over the world ni. Here is my banker.
ọba alùsẹ̀kẹ̀rẹ̀ ní púpọ̀ yẹn ọjà ní mí. Àmọ́ lẹ́gbẹ́ pàwẹ̀dẹ̀ sọ, àníyàn tí èèyàn bá ní tó bá sì tẹ́ra tọ́mọ kò síbi tó lè délé ayé. Ẹyin ọmọdé yìí, ẹyin ni ọjọ́ ọ̀la wa. Ẹyin ni ọjọ́ ọ̀la wa. Kò sí ibi tẹ́ ẹ lè dé. Nígbà tá a wà ń lu yín, aláwọ̀ ọmọ olówó lẹ́nu ọmọ kíláàsì. Torí ìgbà yẹn kò sí ní ilé private primary school. Tọ́wọ́ bá wà lè dùgbẹ́ mẹ́rin. Bóyá tó bá sọ̀rọ̀ ka àlàáfíà institute àti one or two other. Ìyókù school ìjọba ni. So àtọmọ olówó àtọmọ tálíkà gbogbo ara gbogbo wà class. But ibi tí èyí bá ti fọkàn sí wípé kí ọlọ́run pé òǹdé rẹ tó bá ń ṣàdúrà tó sì tẹpẹ mọ ọlọ́run gbé ìdí rẹ ó tún lè gbé ẹ̀kọ́ jáde. Ẹ jọ̀wọ́ ẹ múra síwò eyín ẹgbẹ́ ọ̀rọ̀ kìíní kóòkù lọ́wọ́ yìí ní agbára ọlọ́run. Ní agbára ọlọ́run ẹ̀yin náà lè ṣe fáyọ̀ fún àwọn ọmọ yìí lọ́jọ́ iwájú. Ó tún sọ sí ẹgbẹ́ lágbára ọlọ́run ohun tí àwọn ọ̀rọ̀ kìíní ṣe fáyì ọlọ́run jẹ́ká inú ọ̀lẹ́ ṣe fáwọn ẹlòmíì lọ́jọ́ iwájú. Nítòsí pàtàkì ni ẹjọ́ ẹtúnṣe gbogbo ọmọdé náà tún sọ ẹ lo ìwé ìdàdà ẹ jẹ́ káwọn ọjọ́ òní sọjọ́ ọ̀dùnmú káwọn sí ọjọ́ ayọ̀. Pé a nígbà ṣẹlẹ̀ ní ọ̀dí 20 December 2024 ní ààfin olùbàdàn rẹ̀ ìbàdàn ó jẹ́ nǹkan tó ń tọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ẹkú bẹ́ẹ̀ sì kàn tó fún wọn lù kẹ́kọ̀ọ́ méjì ìbàdàn náà. Ó wù mí lórí mo sì nígbà pé ìbẹ̀rẹ̀ ni fún àwọn ọ̀pọ̀lọpọ̀ kìíní. Ẹ ní sọ́kẹ́ ti ṣe lẹ́yìn ó ti pẹ́ náà nìyẹn ẹ kún wọn sí lọ́rí ọlọ́sùn wọn lọ́wọ́ àti orí. Òbí gbẹ lágbára náà ọmọ ẹgbẹ́ onílọ́ ọmọ ẹgbẹ́ sí gbogbo èrò ńgbà yí fún bàbá ọlọ́run jòwú wọn kúrú ṣe. Mega voice ọgbàlú ọ̀bàdàn state ní agbára ọlọ́run ní agbára ọlọ́run ní agbára ọlọ́run ọ̀bàdàn state ó ti di kàtà àgbà àti ìṣàlẹ̀ lórí iṣẹ́ wọ́n sì ní àpẹẹrẹ. Gbogbo tó jẹ́ nǹkan ìdìnà tẹ́lẹ̀ ọlọ́run ti máa ń kúrò. Nígbà láìpẹ́ láì dìnà ní láìpẹ́ Ìbàdàn state. Ẹ bá ń gbé ọmọ òkè. Ẹ bá ń gbé ọmọ òkè. Ẹ bá ń gbé ọmọ òkè. Ọmọ òkè dùn ún bí. Àrùn lọ́la ọ̀rọ̀ ọmọ kúrú mọ́. Ẹ bá dáwọ́ fún wọn. Ìbàdàn ní ìbíjì. Ọ̀gá wa pátápátá. Olófin olùkọ́ ọ̀jọ̀gbọ́n ọ̀rẹ́ ní ọ̀gá wa barista Ajéwọlé Adéríyì ẹ̀kú barista Akinyẹ̀kú orílẹ̀ tí ń sọ̀rọ̀. Mo kí gbogbo àwọn olóyè ìbàdàn fẹ́fẹ́ ní o ẹ̀kú dìde o mo lè kí gbogbo àwọn tí wọ́n pè ní pàtàkì jùlọ. Mo kí gbogbo látòrí alága tí í ṣe ààrẹ bọ̀rọ̀kì ní ìbàdàn títí dé ogbó ọmọ ẹgbẹ́ àmọ̀kíyẹ́ màkú gbogbo gbá o ẹkú fẹ́ lu yín o ẹkú oríire oríire náà ò ní bàjẹ́ o yóò máa tẹ̀síwájú sí ni. Akíyí gbogbo ẹni tí ó bá ti ń wo pé kí òun ó ṣe ọmọ ìjẹjẹ lórí ọlọ́run bá sọ́nù ìwé wa nínú méjèèjì ó ní yóò máa tẹ̀síwájú nǹkan ni ẹ máa tẹ̀síwájú o. Ẹgbẹ́ náà ò ní lọ sẹ́yìn o ẹ ṣe àkíyàn gidi. Mo kí àwọn akẹgbẹ́ mi tí a bá ṣojú ẹ má bínú ẹ kí gbogbo wà mí mo láti wà program kan láti ìjẹta ó lè di fáìlì kan tó parí so throughout Oyo state and south west Nigeria so ibẹ̀ láti sáré wá ẹ má bínú sí wa so mo kí àwọn akẹgbẹ́ mi tí a jọ wá síbí lónìí so Akinyan LAS and south west àti àwọn òṣìṣẹ́ wa ní ọ́fíìsì tí wọ́n tẹ̀lé wa sí bí yóò máa júṣe fún wa. Mo kí bámi kan
ẹmọ kú gbogbo mẹta a kú gbogbo àsìkò akébàjẹ lónìí náà yóò mọ ojú ṣe kò ní bàjẹ láíláí ọba tó fi mọ sí kò ní jọjọba yóò mọ sùn sí ni a kí yẹn ṣe lọ. Àwọn igi eléso jìgbe ni. Ẹjẹ̀ nǹkan fúnra mi. Igi eléso jìgbe ni. Igi eléso jìgbe ni. Tíṣà ló ṣe lọ́yà. Igi eléso. Tíṣà ló ṣe dọ́kítọ̀. Tíṣà ló ṣe mídíà. Igi eléso. Mo kí ẹyin tí ẹsẹ̀ wá pẹ̀lú ìmọ̀ yín tẹ fún ogbà àwọn ẹ̀gbọ́n jẹ́ èèyàn lónìí ẹ̀yin tíṣà náà ọ̀rọ̀ yóò ní dìbàdí àti ilé yín. Mo wá kí ẹ̀yin akẹ́kọ̀ọ́ akẹ́kọ̀ọ́ ẹ sóríire o gẹ́gẹ́ bí ohun tí àwọn ọ̀gá iléèwé yín àtàwọn olùkọ́ ń kọ yín ṣe ti rí tó ń pè ní kéèyàn jẹ́ ọmọlúàbí. Kí làwọn nǹkan tí ọmọ jáde nínú ìwà ọmọlúàbí òun náà ni pé kí ni yóò ní ẹ̀kọ́ yóò sì tẹ̀lé tí àwọn òbí àti olùkọ́ àti àwọn aláṣẹ ìlú tí wọ́n ní kó máa ṣe òun náà ló òun náà fi dé nìyẹn o ẹ̀yin náà dé yẹn o. Mo rò bí ẹ ti gbọ́ ìmọ̀ràn láti ẹnu ọgbà àwọn tó wá bá yín sọ̀rọ̀ lórí pé ẹgbà ẹnígbàgbọ́ nu ọlọ́run ọba àti àwọn ibi tí ẹ wà iṣẹ́ tẹ̀síọ́ lọ ẹ fojú sí ẹ̀kọ́ yín. Mo jẹ́ ọmọ àtàpátá dìde mo jẹ́ ọmọ olówó ní ilé ìwé tí ẹ tó ń fi dá gbága kò ní káyìn náà mọ̀ṣẹ́ kí ni kẹ mọ́ jẹ́ ènìyàn. Ẹ fi ojú sí ẹ̀kọ́ yín ẹ gbọ́ ìmọ̀ràn tí o gba àwọn bàbá bàbá tó wọ́n bá yín sọ̀rọ̀ mo bẹ̀ yín ẹ tẹ̀lé. Ìkejì nínú ẹ̀kọ́ wọ́n ní kí ẹ mẹ́kọ̀ọ́ ẹgbẹ́gbẹ́gbẹ́ kí ni mo sọ o ẹ mọ̀kẹ́ ẹgbẹ́gbẹ́gbẹ́ ẹgbẹ́gbẹ́gbẹ́ máa sọ yín dẹ̀rí ẹ̀yìn ní ẹgbẹ́gbẹ́gbẹ́ máa ṣe kí ni ẹgbẹ́gbẹ́gbẹ́ kì í dẹ́gẹ́ èèyàn ní ìlọsíwájú ẹ gbọ́ gbogbo ìmọ̀ràn tí wọ́n fún yìí yóò sì dára fún yín. Lẹ́yìn èyí ẹ rí pé ẹ ń jíṣẹ́ fáwọn òbí yín àwọn òbí yín ẹ máa tọrọ àgbákà látara wọn ẹ máa jíṣẹ́ fún wọn ẹ máa máa sáré ẹyin ọmọ wa tẹ ẹ lọ́n bá bọ̀ látọ̀sẹ̀ lálẹ́ tó kú oúnjẹ ìkẹlẹ́ wà máa jẹ́ nlé ẹ má ṣe báyẹn mọ́ ohun tí wọ́n sọ fún ilé pé àwọn òbí yín tó ń ràn yín lọ sílé ìwé pẹ̀lú tọ́rọ́ pọ́pọ̀ yẹn ẹ máa jíṣẹ́ fún wọn kí àlùbáríkà wọn ṣe kí ni kí o fi mọ yín ẹ ní àlùbáríkà o oore tí ẹ gbà lónìí ẹyin ló fẹ́ lónìí lọ́la o ẹ dàgbà o ẹ sòríire o àgbà àwọn gbà o ojú òní tiwa o àti gbogbo ọ̀gbìn ní ẹsẹ̀ ìpínlẹ̀wò yóò máa jíṣẹ́ o thank you very much. Ẹ bá wa pàṣẹ fún ọ kàkà tí ara wọn náà kó kàkàràkà ọlọ́run ọba bí ó ti rúkọ kàkà tí kàkàràkà. Tí nǹkan bá tó kàkàràkà àní tí èèyàn bá sí gbẹlẹ̀ kú sí gbẹlẹ̀ dáadáa bẹ́ẹ̀ ni wọ́n bá sí ní sọ́sọ́ bí máa mẹ̀kọ́ ìkọ́ra nífọ̀n bí ẹ̀ fẹ́rẹ́fẹ́ ọmọ gbọ́dù ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ ọmọ ọbẹ̀rẹ̀ pẹ̀lú ìbàdàn north ká máa jáde bọ̀ báyìí ìbàdàn north ká máa jáde bọ̀ yes. Èyàn lè sáré kó sáré kọjá kádàrá lẹ́sẹ̀ kọ́ lè sọ ọ̀dùn máa ṣe ìwáyé báyìí làárí iṣẹ́ ìjagunjagun bẹ́ẹ̀ bá jagun ẹ làágùn. Òtítọ́ àwọn mẹ́ta ni kò dúró mẹ́ẹ̀ káwọn yòókù máa lọ ẹ fi wọ́n lè bá wọn yà báwọn yà mẹ́ta dúró ó yẹ lọ dúró mẹ́ẹ̀ ti ẹ máa lọ dúró mẹ́ta bá dúró sí àwọn mẹ́rin yẹn ti dúró. Ya ma tẹle wọn lọ. Ẹ bọ́ nípa ọ̀dọ́ wa. Ẹ bọ́ nípa ọ̀dọ́ wa.
pe fun ebe boro kini ni ore ofe lati mu erogba wa se mu se opo ni ni erogba kan to ni wa se mu se baba ni pin bo pe lowo yi o ale gbe mo le ko ni o ebe o ni bi ko o gbe erogba yi pata ibere lele Lọ́nà aláàjúyọ̀ ó jẹ́ pé tí wọ́n ṣàṣeyọrí. Gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá ọlọ́run kò wọ́n lórí sókè o. Ìdẹ́ àti wá rí ìdẹ́ ilé yìí àti gbóró àwọn èèyàn báyìí jọ kò ń sowó kékeré. Ọlọ́run máa bù pápọ̀ òun yìí o. Ọmọ ẹgbẹ́ àwọn àlékún o. Bàbá ní bá wọn dúpẹ́ gidigidi lọ́wọ́ yín fún èròǹgbà yín láti ẹ̀tí pé irú nǹkan ìdùnnú báyìí fún àwọn ọmọ tí wọ́n bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ àkọ́bẹ̀rẹ̀ wọ́n ní èròǹgbà gidi ni ọlọ́mọ aláàánú jùlọ ọmọ ọlọ́mọ ilẹ̀ yìí ń yanjú ọ̀rọ̀ ọlọ́mọ ìyanjú ọ̀rọ̀ ọmọ tí ń rà lọ́wọ́ ẹ̀yin àkọ́wọ́lùkọ́ adúpẹ́ lọ́wọ́ yín ọlọ́mọ aláàánú jùlọ kò ní jẹ́ kẹ́rẹ̀ yín ó gbogbo tó ń kú yín lọ́kàn ti dáadáa bàbá ní ọlọ́run ó ṣe fún lọ́rùn gbogbo tọ́ka yín wá pọ̀ pátápátá láburú bàbá lọ́lọ́run ó kọ̀ fún yín ẹ̀ ń bomi ní ọgbà ọlọ́gbà ọlọ́run bomi ní ọgbà àti yín náà ẹ̀yin akẹ́kọ̀ọ́ ẹ̀yin torí tí yín la fi jókòó lónìí torí tí yín la fi wá síbì tí ọ̀bá sí ti yín a lè ráwọn olùkọ́ tí ọ̀bá ní tàwọn olùkọ́ àwa náà ò lè wá síbì ẹ wo orú ẹ̀bùn ọpọ àti àwọn ẹgbẹ bọrọ kìnní tí wọn fẹẹ fi ta yín lọrẹ bàbá ní kí n rọ yín kí n bẹ yín ẹ jẹ kí kí ní ìkọni nípa nínú ìgbésí ayé yín ẹ jẹ kó nípa nínú ìrìnàjò ayé yín ẹyin náà ẹ wo ibi tẹ ẹ wà yìí ó buyì àbí kò buyì ó buyì o ó buyì àbí kò buyì ó buyì o gbogbo ẹyin ọmọ ọba gbogbo ẹyin ọmọ ọbàdàn jẹjẹ ń bá sọ pé rẹ ibo ni àfin yín inú yóò mú láti fún bí ìhàn àbí òtí bí ìdáhùn ọdà ápọ adúpẹ lọwọ gbogbo àwọn tí a ṣe kò parí bí bẹrẹ láti orí ọgá wa ẹgbọn mi amòfin suleiman adéní adéwọlé òní sún yín o ẹsẹ bẹrẹ ni ẹ tún máa kó wa lọ síwájú síwájú ìkọ ìpéjọ agbára ìgbésẹ ọlọpàá ìkọ mi kọ yín pẹlú ìgbàgbọ. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ìmọ̀ràn tí mo fẹ́ fún yín tó ti rí eyín ìwé tí wọ́n fẹ́ fún yín lónìí yìí ẹ mọ wáyè láti lò ó ó lè bá wúlò fún yín lẹ́yìn náà bá lè gòkè ẹ rí ààrẹ ẹgbẹ́ bọ̀rọ̀ kìnní nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n bu ìkan wọ́n bu wọ́n ṣe wà bí wọ́n ṣe wò wọ́n ṣe wà bí wọ́n ṣe wò ẹ̀yin náà wá àwọn gbogbo ọmọ ẹgbẹ́ ṣé inú yín ò dùn sí wọn ẹ má wà jẹ́ kí wọ́n kábàámọ̀ lórí pé wọ́n lọ́wọ́ ribiribi láti pèsè àwọn nǹkan yìí fún yín torí pé tí wọ́n bá rí bó ṣe ń wúlò sí wọ́n tún gòkè wọ́n tún tiraka láti tún ṣe ìtọ́jú báyìí lọ bàbá wa ní kí n bá àwọn ṣe ládùúrà bí pẹ̀lú ògbọ́n ẹ̀yin náà gòkè o ẹ̀yin náà ṣe dáadáa o ọlọ́ọ̀bá aláàjọ yóò gbé lórí sókè àánú ọlọ́run yóò mọ wa ní o ẹ kọ́ ìwé yín lébi tó ní àpẹẹrẹ nínú yín gómìnà wà ń bẹ o nínú yín olùbàdàn lọ́la wà ń bẹ o àfi olùbàdàn náà lẹ wá wà yìí ọlọ́run ó mérò ń bá yín yóò mú wá ṣe o ẹ múnú àwọn ẹgbẹ́ bọ̀rọ̀kì nínú pẹ̀lú akitiyan tí wọ́n ṣe lórí ìwé tí wọn fẹẹ fún yín lónìí yóò ju yín ṣe o ẹyin olùkọ lẹẹkan sí ẹdákun abẹyìn arọ yìí ìwé yìí tí wọn mọ fún wọn ẹ jẹ kó nípa lára àwọn ọmọ yìí torí tí wọn ò bá rí ẹni tí ó mójútó wọn wọn ò ní lo ìwé yìí dáadáa wọn bá sì jẹ pé àwọn ẹgbẹ bọrọ kìíní kan wọn sọ pé káwọn ṣe on the spot monitoring jẹ wá débẹ bóyá léèwé yín wọn dé mi tí wọn ò rí nǹkan kan tí wọn ò rí tó tọ́já wọn lórí àti ìṣe tó tútù báyìí lọ kò ní ṣe é ṣe fún wọn o ẹ jọ ẹ jẹ kí wọn rí i pé ẹyin náà àtòfẹyìntì ní ẹyin náà ó sì gbọn lárugẹ lẹẹkan sí adúpẹ lọwọ ẹyin akẹkọọ
pe won pe yen wa adupe lowo eyin oluko pe eyin na e se apata ru eto yi awon adupe lowo ebe oboro mi le kan si adupe baba ni ba won dupe o ile babo ni yo yi o aso ile babo ni yo yi o aso ile babo ni yo yi o aso eyin bere le se lu babo e tun ma gbe si ni o ni oruko ti baba ni oruko ti omo ni oruko ti emi mimo be ni o di o ka oruko Jesus Christ ni wa wa ni oruko Nabi Muhammad sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam kila rufo pa to o pa o pa na se o pa to to bi ara Thank you.
Ah, what's the one I know?
Ẹ bá ń gbọ́ mo òkè.
My name is Olajuwon Tezaidan. I am in Premier 6. The name of my school is Community Primary School. Ojimi Apata Ayinde. I feel this bag is faithful. My name is Philip Matthew. Philip, the name of my school is St. Paul Baby Squad. Yeah. I feel about it that it was very fun and attractive. My name is Adeleye Abdullahi. The name of my school is St. Paul Basic School. I am happy. My name is Adeleye Akin Adesina. From Community Primary School, Alareni, Ibadan. The federal local government. It is a way of making education standardized in Oyo State. Many people have been saying that education in Oyo State is getting lower and lower. But from the head of these people, from various organizations like Borokini, in my school, many of these children do not have this school. And they have come to their flight, and I think that all we reward them for this. And I believe that when we go far away in improving education and performance of these students, and I pray that God will continue to help every one of you. Balo Khadija. The name of my school is CSN. I appreciate about this bag. My name is Sisele Lati, Sibilele Ujela. I'm very happy. I really appreciate the group CCI. I'm CCI. So, Council of Central Ibadan Indigenous Abi. So, I really appreciate them. We love them. We appreciate them. God bless them. God bless their elbows in Jesus' name.
orúkọ mi ni ààrẹ dr ladébí ìsúgbàwà ẹgbẹ bọrọkìnní èmi ni bọrọkìnní làwà èmi ni pẹsidẹǹtì ẹgbẹ bọrọkìnní láti ní ládùúgbò. Dókítà, kí wọ́n fún àbá ṣe nǹkan tí ẹ ṣe ní ẹ̀mí fún àwọn ọmọ ẹgbẹ́ ọ̀pọ̀? Àmọ́ ní ìṣòro ta rí ń gbà ẹ̀ owó bí fún àwọn ọmọ ẹ ṣe bù ẹ̀bẹ́yìn náà rí ẹwà àwọn òbí wọn àwọn pẹ̀lẹ̀ àwọn teachers kò náà wọ̀ bókè náà bá fún wọn sílẹ̀ àwọn tíjà nàìjẹ́ kó yé wọn pé nǹkan tá a fún wọn lóbi ló ń jẹ wọn yá gbùn léèrè wọn ó jẹ́ kí báwa náà dùn àjẹ tó wọn máa ṣe bíribíri bí a máa ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ. Orúkọ mi ni Sheikh Siraj Pọ́lọ́pinú Siraj Bue Akànní Àsìkúná. Èmi ni Chairman Council of Elders Pọ́lọ́pinú. N tó mú àbá ẹ̀ wá ni pé a rò pé Ìbàdàn náà ti bí ara nà. Àwa náà ń lọ sáwọn primary school àwọn mínísítà ẹ̀. Lábẹ̀ rí ogun nǹkan tó ojú wá nílò ìgbà yẹn. Láàrín pé nígbà tó lọ́dọ̀ tó wá tẹ́ra káàkiri ayé nígbà wọn náà máa dá padà fún kí wàá ṣe dìde. Ìyẹn láti rò pé àwọn ọmọ yìí náà káàánú yìí kiri torí torí ọjọ́ iwájú àwọn náà. Àwọn ọmọ yìí náà lè ṣe nígbà náà ṣe ìtọ́ka di ọjọ́ iwájú. Àwọn náà rántí pé àwọn bàbá kan náà ṣe ìtọ́ka ìfà wọn àwọn náà lè ṣe bẹ́ẹ̀.